mi ò já. Àyà mi ò já láti bíbèjì. Èkó ń bẹ wá ń bẹ o. Èjì rẹ ní sọdún lónìí o. Ọdún ayọ̀ lẹ́mọ̀ sí. Nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́lọ́lẹ̀ Elédùà. Èjì rẹ ìmọ̀dọ̀dún ni lásán lógúnlógún. Ọdọọdún ni tó fún lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ọdún kan ò sí nílé ká mọ́ ṣe ló mọ̀ bí lórí àtẹ. Èjì rẹ òkí. Èjì rẹ ń bá bí ń bá jójójó. Èjì rẹ ń bá bí ń bá yóyòyò. Àìtètè jó onílé ìgbẹ́lẹ̀. Ẹ̀dùn àmọ́ ògbórí igi rẹ́fẹ̀rẹ́fẹ̀ ni. Àfijù ọmọ nìyí ti kórè wá fún bàbá pẹ̀lú yẹyẹ tó bí yín lọ́mọ. Táyé lòlú la rán níṣẹ́. Mo wá gbọ́ ní ayé wò. Orí bí ilé ayé ṣe dùn bí oyin. Ló bá pọ̀ mọ́ Kẹ́hìndé kó mọ̀ pọ̀ nílé ayé. Làwọn méjèèjì bá ń gbélé ayé ṣe rere. Síbi Táyé lòlú bá fà. Ìkàrà òun Kẹ́hìndé àtẹ̀lé. Wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Òde kílẹ̀ kún nìyẹn o. Ọwọ́ dẹdẹ tẹrutẹru. Fún mi kí n bọ̀ rẹ́lẹ́. Kìmí kí n padà lẹ́yìn rẹ ni. Gbajúmọ̀